obesere white jam abasa kadi obesere pelu awon moge ti o common obesere white jam Yo si di ele ikoja fe loroyin ko besere white jam Emi ha gori adi ha bas asha ju omo wo ko ni ko ninu egungun bi kiafu oni le pa shango le pa gangan mo lo le lemi awon oro ba wa ko le ta won binu One in your so jack by the panic, honey, more fair, but one calling pay, more fair, and let one more fair, or a bow. More fair, eh? More fair, and let one more fair, or a bow. More fair, and let one more fair, or a bow. Àwọn ilá lọ́jọ́ ṣe. Ǹjẹ́ bí mo bá ń wíwá ni mo tún dé? Bí mo bá ń sọ wọ́n lọ́rọ̀ mi pọ̀. Ẹ wá ta ìwí ti jẹ́ o, ta ìsọ ti jẹ́. Àìdóhùn mágogo lẹ́nu àkọ́dé o. Torí pátápátá porogodo. Porogodo pátápátá. Ohun ẹlẹ́nu ló lè sọ, ibi ìwẹ̀ ẹlẹ́nu ló lè ràn, alákọ̀ọ́lẹ̀ ìdáṣájú. Tẹ́tẹ́tẹ́ ẹ bá mi kó jẹ, àwa ìlà lọ́jọ́. Gbogbo ayé ló ní pásìdò lólórí ọba, ọmọ jàdá rúru. Máṣòdòrò fún ó ṣẹlẹ̀ kàkà gbọ́mọdé pa mí láyò ó máṣòdòrò fún. My name is Kelsey. I'm an accountant by profession, but an ardent fan of the bakery. I'm 5'4" tall, 38 up, 38 down, to 6 in the middle. I know you must have watched several musical videos, but I bet you haven't seen anything yet like His Excellency's musical video. You'll be thrilled. That's a promise. Love it, His Excellency. Báyọ̀ àgbàlagbà ẹ̀yin lẹ ń pòwe ayé ayé máa pòwe mọ́ ẹni bọ́ba kan òkú ẹni ìfọ̀n jẹ ẹ̀ka lọ sókòtò bá ní wọ́n ti yọ ọ́dà súnkì o pápápánà ti fi mà sídó sí i. Àbáṣà kan ní ọba dán ìbínú olórí sídófóbíà òkòkò orípo odò àfújì ẹjọ́ fújì ìṣẹ́ṣẹ́lẹ́sì ẹ ṣáàmù. Jáyé jáyé onífàájì ẹ̀sùn wọn bí Àkùndé Mádàbọ̀njọ́ gbọ̀njọ́ bá dán ọmọ rábàlọ́ kọ́mọ́ndà láyé ń bẹ́ ẹ jábọ́ ní Buhari àwa lóòrè
ma fo shitani ala uzati o lai lai a meji teri o kon be laye ayi kini ala kon di apon le ni ejo abuku shani keji shegbo ma fa buku kon mi ala uzati o lai lai ati pe ni aye fe o labuku rara eni tolorun fe o le yan yemu si ah e sa mo o gaji abasa kon di o ba nto papa to si be ni abas mo so fe eyan ti mu temo mi lati de e sa ri dudo ti mo pa o be ni mi ke e sa ri mi na ayo wa e sa mo international records awon lo se kini awon lo do polongo mi bo se wa ni ogede meji to nbe la sisi e se ki e eye wo ile wo ni se na rondo ni abogede agbagba ni to ba je ogede agbagba ni ajari ajanoku ki se ru omode ajeban agba ni se yen le ru ti wa ati n gbere be te ni je o rebe te ni je o e wo se n bo gbe je rebe te ni je o rebe te ni je o e gbe ka mi agbo e ba wa je gbangba e ba wa je gbangba e ba wa je gbangba e ba wa e sa ni mo ti mo se mo rebe ni ke aba sido mo ya to fo sido mo ya to fo arabara mo ya to fo bado mo ya to fo etele mi ka lo lagu e kon de ani sido lo lo ni akon gaji e si ni bai ke wa lo mi ba ji o wa na wa e ba ni e ga o Hello, guys. Jimmy, by the way, I'm Molly. Papa to see me,
Everybody, Papa wanna make you dance. Everybody in the house shout Odua. We want the world to know power from Odua. This is Tali, it's from Papa Tosipe. Oshima wapa.
Our young guys, ode oni lenu. Won ni gbogbo apata, won ni Mr. Komeni to kun ni wa. Won la tomode atagbalagba la kon saun fun lo gede je. Won la waya baba lanu kale. Mo wa bi won le re pe se mun ta nse, se ko dani. E gbo se mun ta nse, e gbo se pe ko dani. Amo mo pe Anna is gone. Awa bobo la fru mi, mi, mi. Anna is gone. Alawa bobo la ni ma shan. Ojo mi lo ju pe o mo pe o. Anna is gone. Mori kaka kon kaka. Mori kaka kon kaka. Kaka ni wa ju kaka. Kaka omo kekere kaka. Kaka agbalagba kaka. Ikebe kan pebe kaka. Egbo se ki fi pa koni dija sile mu. To si be omo keni koni dija to si be. Se ki to si be o se ki to si be o. To si be. Egugu bi kiafu. Aba asakade o besere. Egugu bi kiafu. Sido iberu, sidophobia. Egugu bi kiafu. Audio cassette, video VCD. Egugu bi kiafu. Onjo wajo nubi akara osu. Egugu bi kiafu. Fekele kwekele, baba eshu belege. Tete lomu audio cassette on ya ladun dodo moro imoi baba asakade obesere egungun bi kiafu baye wa film sound records international egungun bi kiafu igba dagba sakasa de lojo ojo si wayi musa la kon de won ni bo lo ma de adupe pe la usati oba ti pon wale as
asa na re orisun mi bare ni ati gbede Canada agbede Germany agbede ilu Europe patapata ase tinu Greece obadun agaga la America won o fe ka wale mo wodabuna lahun sati oba alayi ko je koju ti mi o ko je kin subu awuwo ma se gbe o lo ba nla alade ewura mu sa lo lohun mi iye o ogo ye o a to ma se gbe ta lujo te so pe kin lo ti ya eja ti o ye ya ni ko si ninu omi jo te so pe ki lu wo ti ya eja ti o ye ya ni ko si ninu omi egungun bi kiafu aba asakade o besere egungun bi kiafu sido iberu sidophobia egungun bi kiafu audio cassette video VCD, egungun be careful. Ojo wajo nu bi akara osu. Egungun be careful. O ti sele gbe fun mama eto o. Old school lapel, buyer of Films and Records International. Abasa kun je opadun asiwaju gogo tangi na. Eyi to fo so dudu to hun fo pupa. Old school lapel, Abasa kade obesere igba yi asan wa. Old school lapel. Agbole obesere. Sijo mojo muno a deu be fun mama eto o be ba se ra record old school lapel tutu obesere be ni ke ma ra his excellency chana baba baba tele jeno apple juice mojo mo lo mo tun dode egungun be careful le ko ma lo bo se lo obesere mo se se lodun mami amara pala old school lapel pure water record to sese jade niyan obesere the old school lapel eru le baba o Erule baba o Erule baba Yeye le lalupon Baba e lalupon Oun na lalupon Alakande koro wo si Boya lo ti e Ilaka mala e o Ilaka mala e Wasurutu pasurutu Pasurutu wasurutu Surutu kisumi Jogon kisumi Wala kisumi Mama tomi ni ja o ha Shoye ye Ilaka mala e o Ilaka mala e Ilaka mala e o Ilaka mala e Opa do ni jakadi Owo mi bale to e Shoye ye Ilaka mala e o Eyin temi se wa o Eyin ayanfe mi iya ofili ganga to ga siwaju to tun ga seyin oye alago Abbas Akande Obesere tọ̀tẹ̀ yìí tún léku tọ̀tẹ̀ yìí tún yàtọ̀ his excellence ijó lóríṣiríṣi àṣà lóríṣiríṣi ẹ máa dàgbọ̀n ẹ máa rí gbọ́ his excellence. Akande ani kaye matide Akande ani kaye matide
jire o mo ji somo mo ji sai ku baba wa opolohun ma ji afe isa se mo iya bi mi lomo mo bi temi eni to ti bi won ma ni oko agun ato alabosu o toroju owo kan ki pon dada oju omo kan ki pon gede gbogbo a n be lọ́wọ́ ọba bàbá jẹ́kùn rí bí ọmọ níṣẹ́ bí kejì ipò ènìyàn orí jẹ́ ń bímọ làlàyé mi ọmọ tó kọ́ tó gbé làákà ìwọ ọmọ tó máa gbẹ̀yìn mi lọ́jọ́ tí mo bá rílé mo jí lówùrọ̀ kùtù mo múra sí iṣẹ́ ajé mi ò jáfara mo jí lówùrọ̀ kùtù mo múra sí iṣẹ́ ajé o mo rí tajẹ́ ṣe ìgbà tó yá mo láyà lọ́dẹ̀dẹ̀ tó ń bímọ fún mi orí mi àpérè dákun wá sí mi lẹ́yìn kí n donílére kí n lówó lọ́wọ́ kí n lẹ́sìnlẹ̀ kan kí n sì tún bímọ lémo ṣẹ́wárẹ̀ mi àkàndíàdí àtàwọn olólùfẹ́ mi owó tá a bá ní a ò ní fi ṣẹjọ́ a ò ní fi wà rùn ó jẹ́ wà lọ́rùn kánà lórí ọmọ torí ọmọ ní ìgbẹ̀yìn ọmọlọ́lá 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 ẹni àǹtí mi bùrọ̀dá mi bàbá olówó òṣìlẹ̀ ìyá olówó ìjẹ́ ẹ jẹ́ ká gbìyànjú ká tọ́jú ọmọ tí a bí ká fún wọn lẹ́dúkẹ́ṣàn èyí tó yẹ kóró ká rọmọ àtàtà tí ó ṣojú ṣẹyìn nígbà tọjọ́ bá dalẹ̀. wọ́n ọ̀rọ̀ mi ń dọ̀rọ̀ àgbà o ọ̀rọ̀ mi ń dọ̀rọ̀ òwe mo sọ tèmi náà bóun yẹn gbọ́ àmọ́ àwù mi kẹ́gbọ́ o torí gbẹ̀yìn ló ń dun lókùn àdá ó ń bọ̀ wáyé wọn kọ́rọ̀ mọ́ ṣe kókó ọ̀rọ̀ mọ́ ṣe pàtàkì ọmọ mọ́ ṣe ọmọ láfẹ́ ayé ọmọ mọ́ ṣe ọmọ láfẹ́ ayé. dádì mi ẹ tọ́jú mi mọ́mì mi ẹ tọ́jú mi ẹ ò lè rọ́mọ rà lọ́jà o dádì mi ẹ tọ́jú mi mọ́mì mi ẹ tọ́jú mi ẹ ò lè rọ́mọ rà lọ́jà o dádì mi ẹ tọ́jú mi. aluyọ ni kò ṣe tiwa ọlọ́run aluyọ ni kò ṣe tiwa bàbá ọlọ́wọ́ gbogbo rọjò aluyọ ni kò ṣe tiwa bàbá dákun má ṣe wà lálá lọ́wọ́ lẹ́ aluyọ ni kò ṣe tiwa ọlọ́run má ṣe wà lálá lọ́wọ́ lẹ́ aluyọ ni kò ṣe tiwa anábì má ṣe wà lálá lọ́wọ́ lẹ́ aluyọ ni kò ṣe tiwa kí jésù má ṣe wà lálá lọ́wọ́ lẹ́ aluyọ ni kò ṣe tiwa jayé onífàjì kẹjẹ ajó akande mada gbọ́njọ gbọ́njọ bá dán ọmọ rápálá kọ́ máa ń dà láyé ńfẹ́ ẹja lóní buwa bá sí àwa lóhùn lórí òṣìta mi aláwùsá ti yóò láíláí á méjì tẹ́rin ẹ̀ ò kọ́ ń bẹ láyé á rí kíni alákọ̀ọ́dì àkọ́lé ni àbùkù ṣáni kejì iṣẹ́ ẹ̀gbọ́ má bàbùkù kan mi aláwùsá ti yóò láíláí àti pé ní ayé fẹ́ ò lábùkù rárá ẹni tọ́lọ́hún fẹ́ ò lè yọyọmú sí ekúkẹ́kù kí irun pọ̀pọ̀ ta sí alẹ́ abdulilayi mọ̀ dúpẹ́ o ẹrú tó bá mọ nù rò ló mọ pẹ́ dúṣá àgbà tó bá mọ gbígbà pẹ́ láyé olórí tó bá mọ nù ò láyé ń fẹ́ aṣọ.
siwaju to fi ni mona ni tawa o e wa eyan lori aja pon ba wa larula o gbogbo lori to ba ti be be ba oroke apopo laluyo to ba si wa laluyo a sese wa lalula to lalula laye nfe e de ma shaga ba gebe e le ba wa se siwaju eyan lori aja pon ba wa larula o Obadan Obadan Obaide Otori Ijopadola Otori Ele Naworo Otori Ele Musese Otori Ori Gbajoba Sido Lodulo Lori Owe Sido Lodulo Lori Owa Ase Baba to sibe gangan lo Obaide o Baba to sibe gangan lo Obaide Baba to sibe gangan lo Obaide to nbe nile yi o so se du owo ni o ko se du owo aluku lo ngbiyanju ati gbe ba oroke ni eni di se fuji ati dupe awa lolohun gbe ba fun awa lo gbe ba oroke fun ti wa dupe Head of Fuji long gone. Money, His Excellency. Iti Papa Banko. Iti Papa Banu. Oje ni la go Fuji. Awa na kolon lo fi awa. Sido O dupe si e Sido Sido Emi dupe se mi Sido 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 To ba so pe ti yepo to tun wa ri to melomire o wa tara sasa yin oluwa mi logo Sido Sido o toju e mejeji o fo tese mejeji oro o le so pe veledu mare o janga Sido Sido aro ti o le ri o so pe afoju ti o riran o so pe o iwo to ju e mejeji o fo o le dupe sido sido o dupe si ye sido sido emi dupe se mi sido sido obadan obadan obaide obaide o tori ijopadan la o tori ele naworo o tori ele musese o tori ori gbajoba sido lodun lodori owe Sido lodun lodori owa ase baba to sibe gangan lo baide ijo baba to sibe gangan lo baide baba to sibe gangan lo baide to ba dara ka fadua si o tun ku die ka tu ka fadua si ni oro ni to bi ko ja dua lo Emi akonde lolorin eyi so fogbon yo Mi jo abi mi akonde ademi awa meji shakani mama mi bisaye Emi legbon emi no pe ni re amo jo yen la buro mi wole to fi mi saye Aburo mi to wole ohun na pe nibi ibi na lu wole lojo ta jae se wa ri poju e ni ma la oni lati ri bi ibi na lu wole lojo ta jae mo wa dupe fo olohun akonde ademi o pelu oni fuji tolohun yonu si
isa ti o se bi ogun ko si lagbede tenu pa mi tete boli po akonde abasi ohun ko ri gidi emi ke pomo lu se pa mi mo de mo jo emi tun mo lu de mi ka ma jo ara mi mo ma ni ni lara o bi oro ti mo so loju ore mi wa bi alaso baba to ni mu isi ya fun janile mo lo joju mo je ri yen lori wonle tenu ku ara mi tete boli wa olohun lo fi ke mi ise orin ati pa lo nke nkan je ni kon lo ni lagbole olori emi ti wa o olohun de ni mi o akonde ade mi emi ato sawon ade ohun emi lo mo ta laji lasisi to po o po yo sa loke badu egbon ta la puta ta lo to ku yo si abi ju ana pala ala mu ade baba o ke ori ji won o awon mejeji ani si do lo lori si se yin ero ko olode si o pe mu o mu ra giri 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 e ja mo ero je ro lo ora bi a sha mo pe ro je ro lo o e ja mo pe ro je ro lo o se ba gba se ara mi e je pe laye o ba je ti ka korin ka korin gidi ka kon de na ba si so un lo ni e amo kini mo sha ni o ti da mi loju pe pa ko meji o le mu mi ni koto owe ati ijo ara mi keye ma pa mo ogede ba je o e so ko un mo ope kete n dagba inu adamo n baje bi a se n se asekodun mo won ninu o epapara e o so ko un paja elede n sobu o so ko un isoke si dodo lori si se yin ero ko ani olode ti o pe ku o mura giri girigiri e sa mo pe ran je ran lo bi a sa mo pe ran je ran lo e sa mo pe ran je ran lo amo se gbogbo imo ki o eni to fe ateni si yo gba je mi angbo je mi aba mi fashe si ni pani kaye la konde aba si ni le orin ka fola fona la mi akonde ade e je ka ma sore wa gege bo se tan ore le le du mare lo ba mu mo se apole ni foreman oba do eni kon le sise iyan merin asame le sere o eye le njo eye le yo ohun fi ku sere ati gbe osan gangan ohun la isa o pe iyan oro madiye ti o fi ta sase yanju ara mi ko se wi lejo mo se bi ja ilara ki tun boro eni a ba ti wi fun won ba je o n gan eni a soro fun won ba je o gba ni eni a ba ti wi fun ti o ba ti gbohun eni a soro fun ti o ba ti gba se mo pe nigbeyin gbeyin ajere ka ba mo je obadan lo lori si do lo lori si seyin e kerun olode ti o pe kun o mura giri girigiri e sa mo pe ran je ran lo o bi e sa mo pe ran je ran lo o e sa mo pe ran je ran lo e joro to ba je ni u gidi le si tabi sori ko la gole ori tia ai baba deri e ohun la hun oke mo se bi pa kon ko si ni para e o mo pori ase ki ta to pe yibiri o le wa pada ko wa do lowo omo e da deri e ma ro nsosu ka eledun mare mi o re ru kon kon sori dupe dupe fun mi loke akonde ade a o ti mo bi to ma ja si amo kekun le ya mura ko so fun to ko omo ti o mo we ko ma se kon du mi awo irisi eri yen ko ma se se gbogbo esure ro kunasa awa ni baba o eni lohun mo ekele ape ko sẹni ko de mo wa ninu elere mo duro owa oto emi agbo mo bere owa oto emi agbo alamukara ara mi oro re gbo mi ani olode si o pe mu o mura giri girigiri e sa mo pe ran je ran lo agboro bi e sa mo pe ran je ran lo e sa mo pe ran je ran lo
perfect it. We call it excellence.
ni won lo mu rododo ohun ni bi ko ja ye ni abas oni ti n ba fele imi o ti eni di atupamo oju re pepepe ewe yin e bi okiki omo geri mi o be ike kekeke oni mo gba ti e oroyin omo pupa rododo e tun je ma ba le pa shandi lo idokia ohun elenu ko so abas amo ko dojo ko josu ni mo ba tun se ko nge black e mo ni kon dudu osumare o aduma don ori bi koroshi ogun rege omo rege ohun ni bi wo jaya ini mo ti we ku onsa ojo ti mo pa di ayan fe mi ni mo da tun bi oju kon la dani o ju oko yawo o ba rokun bo ran sadaku iwo ti yawo re ni ejo mi a lo a fi wa ke wa iwo yawo torele oko oju lo mama mi wa lo Baba ni Bayowa, Baba ni Sanje Bayowa Films and Records International Ileise cinema lara gba yi da o Benga o ma de wu si Elo Eledumare Ologo to nan, ologo to shine, ologo to glitter Ogo moji sola mi baba tunu From London to Ireland Eni yonko ishe o long wopani Tani o ti da domo Kona o es ok Emi o padon Alasha kasha Mona woro, mona woya o badon Ala toto mo lupe mumbe more meji Mo da suru tu sile Mo je banana ya mo tun womo lata Mo bogede je fere fe Mi o bogede para Lotu lotu ni ti imbayo wa films international Aja bale rungwa talala Igi adu bidi goni njai Igi adu bi ono shama leti akere puru Aba mi omu abija kukom Kwa medi si oni raiba Eri kekeke igi adu bi Awo jaru paloko My boy o kuku omu kulo do mi oko kule ari andu ukura Inu sinima igi adu bi Ewa uoro yo baby o chulo ge igi adu bi Jigi omu kuro soko Do mami, kola bi o ku yo bi, lo mi omo ku mola aji meru baba suwe, papi luwe, ade si mejo, e fa ne mama po si lu tonto, gogo on la wo ba yo wa o kibs, international, iba to lan su buka e ori o, iba to na te ba ti o lo be ori rara, ani ba to lan su ya Show e so ju mu ni Iba to mo wa je dola le nbe mu Ebe mu ju be lo Agula yi Agula yi o Agun tete Ato mo peke o Ata gbalagba Dudu lo so pe E ma ti po to o E lo po si wa o E ma ti po to o E lo po si wa o Emi na ko ni sita bi omo jo mejo To ba ti gba mo lomo ma fu e sita Toba ti gba won ta mo ma fu e sita E tun si de gba mo gba mo E tun si de gba mo gba mo Ejo atajo mo gbe atajo mo lo Atajo mo gbe atajo mo lo Emi agbo wirin wirin lenu mi Atajo mo gbe atajo mo lo Atajo mo gbe atajo mo lo Emi agbo wirin wirin Papa no de, mama no de, oka police yo, waiting I do, let mama come back, let papa come back, if you want to fire me make I die, I will never follow you to the station, if you want to fire me make I die, I will never follow you to the station, omo die se ya rapezo, lodie ojo fero. Yodi e seyin ara beson yodi e ojo fero ani yodi e seyin ara beson o yodi e ojo fero awon baba na o won na wa baba gbejo na woro won na wa ile producer na woro won na wa awon baba o le na woya won ko le na wole awa la wa na woya ja tun na woro
awọn bọbọ le na woya won ko le na wole awa la wa na woya jatun na wo awọn bọbọ le na woya won ko le na wode awa la wa na woya jatun na wo. Obesere White Jam Abasa Kadi Obesere pelu awon omoge ti o common Obesere White Jam. Yo si di ele ikoja fe loroyin ko besere White Jam. Emi agunri adi abas asaju omo o konu kon ninu egungun bi kiafu oni le pa shanko le pa gangan lolo le lemi awon oro ba wa ko le ta won binu won ni gilo fa to je pele pa ni kon ni mo fe mo tun wa ko ni pe mo fe ran le pa mo fe ran oro bo mo fe ran eh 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 mo fe ran le pa mo fe ran oro bo mo fe ran le pa mo fe ran G-String Carnival! G-String Carnival! Hot beats, wicked beats, sexy beats, G-String Carnival, for your eyes only. See as Botos and Popo they dance. G-String Carnival, Ebano, I mean Ebano, Oroyo, Olepu. With this G-String Carnival video VCD, man must to settle himself, oh. G-String Carnival. The thing where you define go Sokoto or Ghani you day for your Sokoto. G-String Carnival, collection of fine dates where you never see before. For inside G-String Carnival video VCD, now two pako, double enjoyment. G-String video VCD, Obesere Sidophobia concert day in high. I'm in action. At your mats, get set, go. G-String Carnival! Ebano!